tètè kú tí ń ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ kó gbó kọrin kése. ńlẹ́ ọmọ nígbòho mọ̀rẹ́ o ọmọ alágbàdo òde ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi gègèlè lódò sànyà sànyòdé ní níbàrà dí omi gègèlè ló bọ́ sí ní lẹ́nu. ńlẹ́ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde gbòho ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan ṣe mí máa rọra ìwọ̀sílẹ̀ kọ́ ní ìgbòho ẹ ò kó kákó ní mọ́ra. ìgbòho mọ̀rẹ́ o ọmọ alágbàdo òde mọ́ dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọsọdún èyí wá ṣètàmọ́dún òní tètè kú òní tètè kú kó o gbókànrin kése ó wá ní ríhun gbèsànù bí kì í ṣe bí ọmọ lágbára ọlọ́run wọ́ba porogodo ayé ò nílù fún ọjọ́ wá máa lọ́re wá sì tún máa bọ̀re. happy birthday to you o ọlọ́jọ́ bí oníkórìjọ pẹ́ńlẹ́ ayé.